sẹ́ni tó ṣe o. Ẹ má dọ̀dẹ̀rẹ̀ mọ́ o. Agbẹnusọ ló máa jẹ́ o. Ẹ má lè gbogbo kiri. Ẹ má wá kó má sẹ́ni tó ṣe o. Ẹ má dọ̀dẹ̀rẹ̀ mọ́ o. Agbẹnusọ ló máa jẹ́ o. Ìjọba balẹ̀ ẹ̀jẹ̀ o, olè. Ìjọba jalè wọ́n pànìyàn. Ìjọba wọlé rẹ̀ lóru. Ẹni tẹ́ kó ní kẹjù sílẹ̀ o. Ẹ má lè gbogbo kiri. Ẹ má wá kó má sẹ́ni tó ṣe o. Ẹ má dọ̀dẹ̀rẹ̀ mọ́ o. Agbẹnusọ ló máa. Sunday bó bá jẹ́ tiẹ̀ làwọn ẹni mi ẹ̀ ń bá kiri. Òfò náà máa mú bọ̀ lọ́la láwùrà. Àyàfi tó bá gbèrò láburú sí wọn. Ọmọdé yẹn mọ tó bá jẹ́ tiẹ̀ làwọn Fúlàní ń bá kiri. Òfò náà máa mú bọ̀ lọ́la láwùrà. Àyàfi tó bá gbèrò láburú sí wọn. Ọmọdé yẹn mọ sẹ́lẹ̀ mi o. Abẹ́rẹ́ mi ṣe ó bàbá náà lè fi. Ìgbò ṣá akọni fún gbogbo Yorùbá pátápátá. Ìṣẹ̀yà Sunday Igboho nìkan ìjà gbogbo Yorùbá ó yẹ dìde ẹ̀yìn alágbára àsìkò ti tó wọn kì í sọ fáfọ́jú kò jọ ohun tó máa mọ̀ ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ ẹja gbomi lábàánú. Ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho nìkan ìjà gbogbo Yorùbá ó yẹ dìde ẹ̀yìn alágbára àsìkò ti tó wọn kì í sọ fáfọ́jú kò jọ ohun tó máa mọ̀ ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ ẹja gbomi lábàánú. tó mo mà kí onílé mo kálejò mo kí lọ́kùnrin bẹ́ẹ̀ ni mo kí lóbìnrin wọ́n ní kíkí mi ti máa ń pọ̀ jù ó dà mo kí gbogbo ilé pátápátá mo kí yín kú déédé àsìkò tí a wà yìí mo kí gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà káàkiri gbogbo ayé ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́ o etí tẹ́ sì fi ń gbọ́ mi ò ní di ṣé ẹ kú ilé là ń kó nílé ẹ káàbọ̀ náà là ń kérú ọ̀nà ẹ kú ilé o láti ìrìn àjò ráńpẹ́ tá a rìn lọ lórí bàbá wa olóyè Sunday Igboho ohun tí mo wá sọ lónìí mo kọ́ dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè ọba tó ní ọba òun ní ọba tí ń ṣe ìpààlọ́ àti ààbò ẹ̀dá mọ́ ó ń ṣọ́ wa lọ ó ń ṣọ́ wa bọ̀ wọn ò jẹ́ kó kéde ásídẹ́ǹtì fún wa wọn ò jẹ́ kó kéde ikú wa àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bí wọn náà bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ó yá ọpẹ́ ẹ̀dá ẹ jẹ́ kí n fàsìkò yìí sọ fún wa torí a lè má gbọ́ tán tí n bá ní kí n lọ sọ níparí ní agbára Ọlọ́run Olódùmarè mo fẹ́ fi àsìkò yìí ànáùnsì wípé láti ìparí oṣù yìí lọ láti on the 1st ìbẹ̀rẹ̀ oṣù tó ń bọ̀ on the 1st of August gbàgede ìmọ̀ ò ní sí lórí gbàgede ìmọ̀ channel mọ́ a ò ní sí lórí gbàgede ìmọ̀ channel lórí YouTube yìí ni o a wà lórí bàbá gbàgede live ìwọ tó bá ti subscribe sí bàbá gbàgede live tètè ṣe bẹ́ẹ̀ sìn kó tó di ìparí oṣù yìí torí pé láti on the 1st of August mi ò ní post sí orí gbàgede bàbá gbàgede ìmọ̀ channel mi ní post torí ẹ̀ mọ́ orí bàbá gbàgede live la máa post sí ní agbára Ọlọ́run tí ẹ bá wo inú comment ẹ rí link yẹn níbẹ̀ ẹ rí link tí mo post síbẹ̀ ẹ tẹ link yẹn á gbé yín lọ sínú bàbá gbàgede live kẹ́ ẹ lọ subscribe síbẹ̀ kẹ́ ẹ dẹ̀ tẹ notification bell
bẹ́ẹ̀ ti ṣe nínú gbàgede ìmọ̀ yìí tẹ́ bá ṣe bẹ́ẹ̀ tí ń bá bẹ̀rẹ̀ fúlì lórí gbàgede ìmọ̀ bàbá gbàgede life ẹ máa rí gbogbo àwọn fídíòs wa wò lẹ́ẹ̀kan sí láti August 1st ẹ ní rí gbàgede ìmọ̀ wò lórí gbàgede ìmọ̀ channel mọ́ a máa mú fúkó ń bẹ̀ lọ sórí bàbá gbàgede life torí ẹ lọ ṣe ní tó yẹ kẹ́ ẹ ṣe sí bàbá gbàgede life. now lónìí bá a ti ṣe ń bọ̀ lánàá ó ní kọ́ọ̀lù kan wọlé mo sì gbé kọ́ọ̀lù yẹn mo ti dé mile 2 ní kọ́ọ̀lù yẹn wọlé mo sì gbé tọ̀hún wá ń pè mí tẹkuntẹkun pàápàá kí ló ṣẹlẹ̀ mọ́mì kọ́ọ̀lù yẹn jẹ́ kọ́ọ̀lù Amẹ́ríkà wọ́n láwọn sẹ́ndì fídíò kan sí WhatsApp mi sìn pé kí n lọ wò ó wọ́n ní ìkan nínú àwọn agbẹjọ́rò olóyè Sunday Igboho ó ní BBC ni wọ́n interview pé àwọn nǹkan tó tún sọ tún bà àwọn lẹ́rù wípé ó tún sọ pé òfin tuntun ó ní allegation tuntun náà ṣẹ̀ṣẹ̀ tún level against olóyè Igboho mo ní mo ti gbọ́ èyí tí mò ń sọ yìí ó ti ń lọ bíi after bóyá bíi tó 10 kí n tó dé ìletò mi tí mo wà yìí lánàá ó tó bíi 11:30 kí n tó wọlé nígbà tí mo wọlé ó ti rẹ̀ mí mo sá rest ìgbà tó wá di àárọ̀ yìí mo wá wo fídíò yẹn èmi o mo kọ̀ láti gba nǹkan tí adájọ́ yẹn sọ tí olùgbẹ́jọ́ yẹn lọ́ọ̀yà yẹn tó sọ wípé ẹjọ́ tuntun ẹ̀sùn tuntun tí wọ́n tún ṣẹ̀ṣẹ̀ fi kan olóyè Igboho nìyí mi ò gbà ìdí rèé o àkọ́kọ́ ẹ̀sùn yẹn ni pé wọ́n ní illegal immigrant olólóyè Igboho ní ìlú Benin Republic mo wá rò lọ́kàn mi pé illegal immigrant bíi ti báwo kò yé mi illegal immigrant bíi ti báwo kódà lára international passport Nàìjíríà West African country náà kọ international passport rẹ̀ ECOWAS passport nísìn kì í ṣe Nigerian passport mọ́ ó ní wọ́n kọ yìí Economic Community of West African States ECOWAS international passport yìí sọ fún mi pé anywhere in ECOWAS country in West African countries passport mi wọbẹ̀ láì gba visa ìyẹn ni pé bá a ṣe lọ sí Benin lánàá sí tá a gba visa illegal immigrant ni wá ń bẹ̀ àbí torí kò yé mi nǹkan tí wọ́n sọ àwa ń lọ à ń wọlé à ń jáde àwọn èèyàn kan wa kan tó sì wà ń bẹ̀ ṣé illegal immigrant ni wọ́n ń bẹ̀ ọ̀rọ̀ àkọ́kọ́ nìyẹn ò tí ò yé mi illegal bíi ti báwo ṣé is there any document tó yẹ kó lóye gbà kó tó wọlé ni tí ò gbà torí kò yé mi fine ẹ ti sọ fún wa ń bí nísìnyí àti gbọ́ pé kì í ṣe international passport ìlú yín lẹ bá lọ́wọ́ ẹ̀ mọ́ ìtakọgbọ́n nìyẹn dẹ̀ ti revoke ẹ ti sọ pé rárá kì í ṣe bẹ́ẹ̀ ẹ ní Nigerian passport ti ẹ̀ gangan lẹ bá lọ́wọ́ ẹ̀ fine sógbó ni illegal immigrant tó ti wá ń bọ̀ kò yé mi case number 1 case number 2 ni pé wọ́n ní pé ó ń kọ̀ sí violence nílùú àwọn how kò yé mi o kéèsì kejì yẹn ò yé mi because if an immigrant could just walk and exit transit lásán ni tó bá sọ pé transit ni pé ẹni tó kàn gbàlú wọn kọjá bóyá ó kàn lo some time bóyá bíi less than 24 hours visa ẹ̀ wà transit visa ẹlòmíì kẹ̀rí ò ní di transit visa tẹ́ bá ń ti country kan bọ̀ ọ̀tọ̀ ní country tẹ́ ń lọ ṣùgbọ́n plane sì já yín lẹ̀ ní country yẹn náà síwájú kẹ́ tó lọ bọ́ọ̀dù plane míì transit lẹ ṣe ní country yẹn tẹ́ bá ní transit visa ẹ lè wọnú ìlú wọn ẹ lè gba fẹ́ńbẹ̀ kó títí tí plane yìí tún máa fi move transit lásán lolóyè ṣe ní Benin Republic he spent less than 24 hours if someone could spend less than 24 hours in a country
how can you charge the person fún asìn àbí violence, instigation of violence nínú ìlú yẹn? Àwa mòfin. Àfi tó bá jẹ́ pé the same law tèmi mọ́kàn, mi ń ṣe lawyer, but I have romance with law. If someone could just gbogbo ìtọ́lóyè lónìí Benin Republic kò tó 24 hours. Ó kàn kọjá ni. Ó dúró síbẹ̀ pending the time tásìkò flight ẹ̀ fi máa tó. Ó dúró síbẹ̀ blue ku flight. Àsìkò flight ò dẹ̀ tí kó tó kó máa lọ airport kó dẹ̀ lọ board. Ẹjọ́ mo ló ti instigate violence. To me, gbogbo àwọn allegation yẹn irọ́ ni. Frivolous allegations ni mo kà sí. I'm seeing it as another means, because gbogbo allegations tí Nigeria government fi kàn ni wọ́n ti prove abortive beyond reasonable doubt wípé irọ́ ni. If they are now looking at another means of incarcerating him, ni kí wọ́n sọ fún wa. But those two factors, those 2 points, to me irọ́ ni. Those 2 allegations newly leveled against him, to me irọ́ ni. And a versatile lawyer will sit down and prove, even baby lawyer, a baby lawyer tó ṣẹ̀ṣẹ̀ pè sí law school or tó ṣẹ̀ jáde law school, even charge and bail lawyer, àwọn tí wọn ò ṣe tán ní tán pè sí bar ni wọ́n pè ní charge and bail. Ẹ tó jẹ́ charge and bail lawyer á proof àwọn the 2 allegations yẹn pé irọ́ ni. How can someone that does not even spend up to 24 hours in your country instigate violence in that country? And how can someone that comes from a West African country be an illegal immigrant in the same West African country? International passport yìí ó indicate wípé West African economy of West African state ECOWAS is an ECOWAS passport. Ìkẹrin tí màá lògbò ni. If this could indicate that, it means you can use this passport to as an entry document to any West African country. So I don't know how Oloye is going to be an illegal immigrant in a country that is next door to his fatherland, which is Nigeria. Àìmọye ọmọ Benin tó wá bí wá tẹja, wọ́n pọ̀ ní Ṣódì, wọ́n pọ̀ ní Ọjọ́ta tó jẹ́ Benin ni wọ́n ti wá. Àìmọye ọmọ Àjàṣẹ́ tó jẹ́ ìran Yorùbá wa ìtàn sọ lẹ́nu ni. How can we be àìmọye àwọn ìlú níye wa tó jẹ́ pé iwájú ilé Nàìjíríà, ẹ̀yìn ilé Benin Republic. So how can you tell me someone is an illegal immigrant ní country tó jẹ́ pé awọnú ara wa báyìí ni, the same West African country? Bọ̀kọ́ tẹ́mi kan rò lórí ọ̀rọ̀ yìí ni pé ẹ̀yin èèyàn wa ẹ jẹ́ ká fọkàn balẹ̀. Ṣé tí ẹ̀rí tí mò ń sọ yìí, ẹ tẹ̀ jẹ́ ká jọ lọ fojú ara wa wo fídíò yẹn náà, ká tún jọ gbé yẹ̀wò, ká tún jọ wò. Mo wò 10 times, mo wo fídíò yẹn tó 10 times, mo gbọ́ ọ̀rọ̀ tí lọ́ọ̀yà yẹn sọ tó 10 times. Torí pé ó dàbí àlá lójú mi ni. It is never possible. It is never humanly possible. Legally it is not possible. Tẹ́ bá rojọ́ yẹn fún ọmọ àná, á sọ fún yín pé rọ́ ni, ejò lọ́wọ́ nú. Mo ń bọ̀ náà. Ṣeun gan, ẹ kú fẹ́, mo kí gbogbo ìjọ Yorùbá ní gbogbo àgbáyé. Gbé kan kú sùúrù, kan sì kú àtìlẹ́yìn fún ọ̀gbẹ́ni Ìgbòho. Kí ló dé tó fi pẹ́ bẹ́ẹ̀ láti àárọ̀ ni àti lọ court láti bí nǹkan bí kágo 8 tó lò àti wà court. A sì ṣàlàyé tẹ́lẹ̀ rí pé station 3 ni. Àkọ́kọ́ ọ̀dọ̀ prosecutor, èkejì ọ̀dọ̀ judge tí máa ń ṣe ìwádìí. Àmọ́ ńgbà tá kọ́kọ́ dé ọ̀dọ̀ prosecutor láti aago 8 títí di aago 2 ọ̀sán kò tètè gbà wá torí ó dà pé iṣẹ́ pọ̀ fún. Lẹ́yìn aago 2
ló wá gbà wá ló fi ṣàlàyé fún wa pé a tún padà síwájú George tí máa ń ṣe ìwádìí. Bàtà dé George tí máa ń ṣe ìwádìí yẹn láti kan bí aago 3 ọ̀sán, òun wá gbà wá ní nǹkan bí aago 4 ká tó máa fà lọ títí di aago 6 níwájú George tí máa ń ṣe ìwádìí. Bàtà wá kò mẹ́la wá lọ ọ̀dọ̀ George tí máa ń dájọ́ pé wọ́n gbé yàn lọ ẹ̀wọ̀n kàbí wọ́n ní gbé yàn lọ ẹ̀wọ̀n. Òun la máa ń pè ní Judge of Liberty and Detention. Donc bàtà déwájú rẹ̀ ti bẹ̀ ló wá pẹ́ fún wa títí di aago en tout cas ilẹ̀ ṣú gan ká tó wọlé lánàá bó ṣe jẹ́ nìyẹn. ẹ ṣe gan. Lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ̀ṣẹ̀ wo gangan ni wọ́n sọ pé wọ́n ṣẹ̀, ẹ̀ṣẹ̀ wo ni wọ́n ká mọ́ wọn lọ́wọ́? Ohun tí ó yà wá lẹ́nu gan tó jẹ́ pé látìgbà tí èmi ti ń ṣiṣẹ́ agbẹjọ́rò tí mi ò rí nǹkan bẹ́ẹ̀, òun ni pé àkọ́kọ́ tán fi mú ọ̀gbẹ́ni Sunday Igboho, wọ́n sọ pé nítorí pé ó dáràn ní Nàìjíríà, nítorí pé wọ́n sọ pé ó dáràn ní Nàìjíríà, ọ̀ràn tó dá ní Nàìjíríà ló jẹ́ pé ká fi mú ní Benin, ń pé ìjọba Nàìjíríà ló ní ká mú ní Benin. Èyí tá lọ kóòtù sí nìyẹn, èyí nǹkan tá sì ṣiṣẹ́ sí nìyẹn. Àmọ́ ńgbà tí a dé ọ̀dọ̀ prosecutor náà ló sọ fún wa pé nítorí nǹkan bẹ́ẹ̀ ni wọ́n fi fẹ́ mú, pé kò dáràn ní ìlú Benin, kò sí ọ̀rọ̀ passport kan, kò sí dáràn kan ní Benin. Ìdáràn tí wọ́n ń wádìí ẹ̀ fún táwọn wọ́n wá láti mú fún òun ni ti èyí tó wá ní kó ṣe ní Nàìjíríà. Àmọ́ ńgbà tá wá déwájú George tí máa ń ṣe instruction tí máa ń wádìí nǹkan, òun sọ fún wa pé kì í ṣe àwọn òfin mẹ́ta tí prosecutor sọ kò tún ṣe yẹn mọ́. Ohun tóun tó wá sọ ni pé ó dàbí kí a gbìyànjú láàrin kí a fi ṣiṣẹ́ láàrin criminal, kí a gbìyànjú láti fi ṣiṣẹ́ láàrin criminal. Ohun tóun sọ nìyẹn. Òun wá sọ pé òun ṣe suggestion fún George ẹ̀kẹta ń pé ká fi ránṣẹ́ sí ẹ̀wọ̀n ní Benin. Gbà tí wọ́n sọ bẹ́ẹ̀ fún Sunday Adéyẹmọ níwájú George tí máa ń ṣe ìwádìí, wọ́n á ní pé kí ló rí sọ̀rọ̀ náà. Òun wá ṣàlàyé pé nǹkan kan ò jẹ́ bẹ́ẹ̀, pé òun ò ṣe nǹkan tó lòfin ní Nàìjíríà. Kódà Nàìjíríà ò pè òun lẹ́jọ́ rí, òun ò sì lọ police station nítorí ọ̀rọ̀ yìí rí, òun ò lọ ẹ̀wọ̀n lórí ọ̀rọ̀ yìí rí, ń pé nǹkan kan ò jẹ́ bẹ́ẹ̀. Ohun tó ṣẹlẹ̀ ní pé òun gbìyànjú láti máa ṣe meeting, òun gbìyànjú láti máa ran ìjọ Yorùbá lọ́wọ́ fún gbogbo nǹkan tí ṣẹ̀ láàrin àwọn Yorùbá àti àwọn Fúlàní. Ń pé nǹkan tóun ṣe ló jẹ́ pé kí ìjọba tó wà ní Nàìjíríà kó wà lẹ́yìn òun láti fẹ́ kó fẹ́ pa òun. Nítorí ẹ̀ lòun fi sá kúrò ní Nàìjíríà, òun gbọ̀ nẹ̀yìn fi wá sí Benin, pé nǹkan kan ò jẹ́ bẹ́ẹ̀ rárá. Bàtà kò mẹ́ra déwájú George tí máa ń gbìyànjú láti gbé yàn sẹ́wọ̀n àbí láti fi yàn lẹ̀. George yẹn wá ń bi Sunday wípé nígbà wo ló wá sí Benin, báwo ló ṣe gbà wá Benin, àsìkò mélòó ló lò ní ilẹ̀ Benin. Ni wọ́n ṣàlàyé fún wa pé òun kò ní Nàìjíríà ní Sunday, lòun wá Benin òun bọ́ sí Benin ní Monday. Alẹ́ Monday yẹn lòun gbìyànjú láti lọ gba tíkẹ́ẹ̀tì àti lọ Germany. George yẹn wá bí pé òun ilé ta ló gbé, kí ló ṣe, ta ló gbé lọ airport ń pé kí ni nǹkan tó tẹ̀ ṣe. George yẹn wá fi hàn pé láàrin kò tẹ̀ pé ọjọ́ kan tó lò ní Benin ń pé kí ló ṣe, wá ṣàlàyé gbogbo ohun tó ṣe.
jọ́ọ̀jì yẹn wá sọ pé òun rí àrídájú pé ó gbìyànjú láti parapọ̀ pẹ̀lú àwọn tí máa ṣe jàǹbá tó fi ṣe jàǹbá nílẹ̀ Benin. Ohun tó yà wá lẹ́nu ni pé jọ́ọ̀jì yẹn ohun tó karama gidi ni pé kì í ṣe nǹkan tó ṣe ní Nàìjíríà òun náà fi mú. Ǹjẹ́ ọ̀mí yẹ yìí kò tún ṣe ohun tó ṣe ní Nàìjíríà náà fi mú, kì í ṣe ń gbóòrò òfin Nàìjíríà náà fi mú. Ohun tá fi mú nísìnyí tó jẹ́ pé tuntun nǹkan tí òun tún sọ ní pé orílẹ̀ Benin gidigidi gan-an lòun rí pé ó lòfin náà fi mú, nítorí pé ó lòfin tá fi mú ní Benin nílẹ̀ Benin lòun wá sọ pé káwọn fi wádìí nígbà tí àwọn fi máa wádìí bó ṣe gbà ṣe bẹ́ẹ̀ pẹ̀lú tani àti tani níbo lòun ní pé kó lọ ẹ̀wọ̀n náà ló wá jẹ́ pé ó gbé ránṣẹ́ sẹ́wọ̀n lánàá yẹn ń gbé jail Benin, òfin Benin ló sọ pé ó lù jail Benin náà fi ránṣẹ́ sí bó ṣe jẹ́ nìyẹn. Báwo ló ṣe rí lára olóyè Sunday lásìkò tí wọ́n ní kó máa lọ ẹ̀wọ̀n? Ó jọ lójú ẹ̀ ń pé lójú Sunday lójú àwa gan-an lọ́ọ̀yà torí ẹ dákun kí má ṣàlàyé sọ àwa lọ́ọ̀yà 9 la gbìyànjú láti ṣèrànlọ́wọ́ fún Sunday níwájú court. Àwa 9 ni gbogbo akọ́la gbọ́ Yorùbá, àwa tá gbọ́ Yorùbá náà àjò 3 lọ, èmi lọ́ọ̀yà Salami, lọ́ọ̀yà Fálọlá, lọ́ọ̀yà Liamidi Basha, àwa 3 tá gbọ́ Yorùbá náà. Ó yà wá lẹ́nu, àwa ló kọ́kọ́ yà lẹ́nu torí Sunday kì í ṣe lọ́ọ̀yà, kò sì máa bí tí kóòtù wa ṣe ń lọ nílẹ̀ yìí. Àwa gan ló yà lẹ́nu, ó ń jọ lójú wa ń pé ó dàbí kí a pidán torí ohun tí a fi lọ kóòtù tá fi gbìyànjú láti defend ẹ̀ òun ní pé wọ́n sọ pé Nàìjíríà fẹ́ ń gbé ká dàdúró ń gbé ká mú. Àwa déwájú bẹ́ẹ̀ la sọ níwájú George àkọ́kọ́, a sọ níwájú George kejì, àwa déwájú George kẹta gbogbo ẹ̀ tó wá takó, gbogbo ẹ̀ tó wá change in fashion wa tó wá change. Ó wá dín pé àtúnṣí ní nǹkan tí wọ́n tó lè dá lára ní Nàìjíríà mà tàbí ní àgbáríjọ ayé ní Yorùbá nation. Ó tún wá dín pé ọ̀ràn tó dá tí iṣẹ́ ọ̀rọ̀ tó ti dá ti pẹ́ ọ̀ràn tó dá láàrin ìgbà tó kò ní Nàìjíríà fi gba Benin láti lọ Germany. Ó yà wá lẹ́nu gan-an torí pé ẹni tó bá fẹ́ dá àbúrúkú ní Benin yóò gbé Benin fún àsìkò kan. Eléyìí kò gbé Benin fún àsìkò kan, kò tẹ́ gbìyànjú láti gbé Benin, kò gbìyànjú láti gbé Kútọ̀nù, ó gba Benin láti lọ Germany láàrin pé kò tẹ́ péjọ kan tó lù ní Benin. Èyàn jẹ́ pé ó jẹ́ nǹkan tó yà wá lẹ́nu gan. Kódà atókùnrin rẹ̀ sí ààrẹ sì tó jẹ́ rational question, rational answer. Ẹ ṣé gan amòfin Salami. Nínú òfin ẹ̀yin gẹ́gẹ́ bí amòfin ẹ̀tún wá jẹ́ ọ̀jọ̀gbọ́n nínú òfin, ní tí wọ́n ní wọ́n ṣe yẹn ṣé wọ́n lè dúró fún nǹkan bẹ́ẹ̀? Ohun tí George ẹ̀kẹta yẹn ní pé à ń ṣe yẹn òfin ńlá ni criminal case ni. Criminal case yẹn ó jẹ́ pé George kìí ṣe àwọn George kéèké, kìí ṣe George kan tàbí George tí ò tí ga ló lè dájọ́ yẹn. Criminal case yẹn ló jẹ́ pé òun ló jẹ́ infraction tó wà náà infraction tó ga gan nílẹ̀ yìí tó yẹ pé a gbọ́dọ̀ àkọ́kọ́ wọ́n fi sẹ́wọ̀n, èkejì wọ́n gbọ́dọ̀ dájú ẹ̀ ká sọ pé ọ̀rọ̀ jẹ́ bẹ́ẹ̀ àbí ò jẹ́ bẹ́ẹ̀, tó bá jẹ́ pé wọ́n fẹ́ filẹ̀ tó bá yá ni tàbí pé wọ́n fẹ́ lòfin fún pé kó máa gbé ẹ̀wọ̀n di ìgbà mélòó kan. Ẹ ṣé gan amòfin. Ǹjẹ́ títí di àná ìjà rí ìjọba àbí aṣojú ìjọba Nàìjíríà tí wọ́n wá sí ilé ẹjọ́ bóyá láti wá takò pé lóòótọ́
lólóyè ṣẹ̀ṣẹ̀ tí ilẹ̀ Nàìjíríà fi kàn. Níwájú Ọlọ́run àti èèyàn, Nàìjíríà ò fìyàn kan ránṣẹ́. Èèyàn kan ò represent Nàìjíríà. Èèyàn kan ò jẹ́ ń pé mo wá látòrí ìjọba Nàìjíríà láti sọ pé ẹ bá mi lò òfin fún Sunday. Kankan ò jẹ́ bẹ́ẹ̀. A sì tún rí inú kéèsì yẹn, a rí ìwé kan tí Nàìjíríà kọ ránṣẹ́ ń pé ẹ bá mi dá padà ránṣẹ́ sí Nàìjíríà. Kankan ò sí bẹ́ẹ̀. Kankan ò jẹ́ bẹ́ẹ̀. Ohun tí wọ́n yàn wá di nísìnyí pé ohun kéèsì tó jẹ́ pé ó sọ́ngbó bẹ̀rẹ̀ ní Nàìjíríà ká fi mú, ó wá di kéèsì Benin nìkan. Ó wá di kéèsì Benin nìkan pẹ̀lú ẹlẹgbẹ́ Sunday. Ìtọ́ ọ̀nà ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan, kí wàá ní nǹkan tí ká mọ retí bá àbí kí ni ìgbésẹ̀ lẹ́yìn bó ṣe wà lẹ́wọ̀n báyìí? Kí ni ìgbésẹ̀? Àkọ́kọ́ ni pé kò sí wọn àti ìdájọ́ Sunday. Wọn àti ìdájọ́ Sunday ní Benin. Ohun tó ṣe ni pé wọ́n gbé sí pamọ́. Nítorí kíni? Nítorí pé àwọn jọ́ọ̀jì yẹn wọ́n sọ pé káwọn fi wádìí ohun táwọn sọ pé òfin tí àwọn sọ pé ó lù ní Benin. Wọ́n á gbé sí pamọ́, wọ́n á gbé sí jail ń pé kó máa wà ní ọwọ́ ìjọba Benin. Káwọn fi wádìí pé eré ọwọ́ wo ló ṣe nǹkan tí wọ́n ní pé ó ṣe ní Benin. Wọ́n insist yẹn pé Benin ni ọ̀rọ̀ náà wà nísìn. Wọ́n rà wọ́n wádìí ẹ̀ náà. Ó wá jẹ́ pé George second station yẹn tó jẹ́ George ẹ̀yìn tí wọ́n wádìí tiẹ̀ látún padà sí. Ìyẹn jẹ́ pé lọ́wọ́lọ́wọ́ nísìn wọn àti ìdájọ́ Sunday. A sì ní ọjọ́ ń pé àpàdà síwájú George yẹn. Àwa tá jẹ́ lọ́yẹ̀ nísìn látọ̀ á lọ bá George yẹn pé fún wa lọ́jọ́ kẹ́ fi yọ Sunday jáde kó lẹ́wọ̀n, ká fi sọ̀rọ̀, ká fi máa wádìí ọ̀rọ̀ ń pé ǹjẹ́ ó lòfin àbí kò lòfin ní ilẹ̀ Benin. Bí tọ̀rọ̀ náà ti jẹ́, òun náà wá sọ nísìn pé ìjọba ìbáyìí ni kẹ́ wá. Á tún wá ohun tá ti bẹ̀rẹ̀ níwájú ẹ̀, á tún wá wádìí ẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́. Ní tóun bá ṣiṣẹ́ tiẹ̀ tán, George awádìí lòun, kì í ṣe George adájọ́. Tóun bá ṣiṣẹ́ tiẹ̀ tán, ní wàá sọ pé ibi tí mo wá ṣẹ̀mí dé ó tó, ibi tí mo wá díẹ̀ dé ó tó, mo á rán yín lọ ọ̀dọ̀ George tí ó fẹ́ George yẹn, ó fẹ́ dájọ́ yẹn. Ìgbà yẹn láwọn sọ pé Sunday wọ́n fẹ́ dájọ́ ẹ̀ níjọba ìbáyìí. Ọjọ́ yẹn tán fẹ́ dá yẹn yóò wá jẹ́ public audience. Náà fẹ́ sọ pé a fẹ́ dájọ́ ẹ̀. Àmọ́ kó tó di pé a lọ ìdájọ́ ẹ̀, ó wà nù òfin Benin ń pé ká béèrè ń pé ká filẹ̀ di ìgbà tí wọ́n tó dájọ́ ẹ̀. A lè béèrè lọ́wọ́ George ń pé George tí máa ń ṣe tí máa ń sọ pé kí a fi hàn lẹ̀ àbí kí a lọ kóòtù àbí kí a jáde kó ní kóòtù. A lè sọ pé títí dìgbà tí wọ́n dájọ́ ẹ̀ ń pé Sunday ká filẹ̀ kó wà ní òmìnira, kó fi máa lọ kó máa bọ̀, tá máa nídìí ẹ̀ kó lè wà. Ohun tí mo tún fẹ́ àlàyé tí mo tún fẹ́ ṣe ni pé nígbà tí àwa lọ́yà Sunday a rí pé Nàìjíríà kò ní kán gbé ránṣẹ́ sí Nàìjíríà, a gbìyànjú a béèrè asylum fún ní Benin. Gbogbo yẹn tí kó fi wà ní liberty, kó má fi lọ ẹ̀wọ̀n la fi gbìyànjú yẹn. Àmọ́ pẹ̀lú pé ó lọ bẹ́ẹ̀ náà, a tún gbìyànjú a tún sáré sí eré ọwọ́ yẹn. Lọ́n bó ṣe jẹ́ nìyẹn. Wọ́n ní àwọn èèyàn ń sọ awuyewuye kan pé ilé ẹjọ́ ní kí àwọn fún Nàìjíríà ní ààrẹ 20 ọjọ́ láti lè fi hàn pé olóyè Sunday ọ̀daràn ni àbí kìí ṣe ọ̀daràn. Ṣé lóòótọ́ ni? Nǹkan kan ò jẹ́ bẹ́ẹ̀. Kò sí nǹkan tó jọ. Nǹkan bẹ́ẹ̀ ò tẹ̀ wá jáde pálípálí nínú kéèsì nínú kéèsì Sunday. Nǹkan kan ò jẹ́ bẹ́ẹ̀. Inú òfin wa kò sì tún wà bẹ́ẹ̀. Àkọ́kọ́ inú òfin wa kò wà bẹ́ẹ̀ pé kí a fún yàn ní 20 ọjọ́ kí yàn fi ṣe kíni, kí Nàìjíríà fi gbìyànjú láti gbé ránṣẹ́, láti mú
proof wá pé ó dáràn ní Nàìjíríà nǹkan kan ò lè jẹ́ bẹ́ẹ̀ torí pé tẹ́ bá gbọ́ bí mo ṣe sọ̀rọ̀ sí nísìn ọ̀rọ̀ ń pé nǹkan tó ṣe ní Nàìjíríà kan kò tẹ̀ súnú ọ̀rọ̀ tá à ń sọ nísìn lọ́wọ́lọ́wọ́ o a lè sọ ohun tó lè ṣẹlẹ̀ ní ọ̀la àbọ̀túnla àmọ́ lọ́wọ́lọ́wọ́ tí di àná di àárọ̀ yìí tí mo fi ń bá yín sọ̀rọ̀ nǹkan kan ò jẹ́ bẹ́ẹ̀. Ìgbà mélòó ni ẹ wá rò pé wọ́n pè yín pé kí wọ́n lè fi gbọ́ ìdájọ́ yìí? Kí wọ́n lè pípè wá nísìn kì í ṣe kí wọ́n lè fi gbọ́ ìdájọ́ pípè wá nísìn ni pé bí ẹ̀mẹ̀kan àbẹ́ẹ̀méjì jọ́ọ̀jì tí máa ń wádìí kéèsì yẹn òun ni ó gbà wá pẹ̀lú àwọn lọ́ọ̀yà àti Sunday láti wádìí lọ́wọ́lọ́wọ́ mi lè fún yín ní ọjọ́ kan torí àná ni a lọ kóòtù a tún padà sọ́dọ̀ jọ́ọ̀jì yẹn ká fi mọ ọjọ́ tí yóò gbà wá ó lè jẹ́ inú ọ̀sẹ̀ yìí ó tún lè jẹ́ ọ̀sẹ̀ tí ń bọ̀ mi ì tí lè fún yín ní ọjọ́ kan. Ẹ ṣe gan amòfin wa lẹ́ẹ̀kan sí kó tó di pé a lọ ẹ bá wa yànnà náà ṣé wọ́n ti dájọ́ ni àbí wọ́n sì ní kó lọ máa wà lẹ́wọ̀n náà? wọn àti ìdájọ́ wọn ní kó máa wà lẹ́wọ̀n náà di ìgbà tí wọ́n wádìí kéèsì yẹn don wọn àti ìdájọ́ Sunday paríparí nílẹ̀ Benin. Bí ọ̀rọ̀ sì wá rí báyìí kí ni nǹkan tẹ́ lè sọ fún àwọn ìyàwó ẹ̀ àti gbogbo àwọn mọ̀lẹ́bí ẹ̀? Ohun tí mo lè sọ fún ìyàwó ẹ̀ àtẹbí ẹ̀ àti gbogbo ìjọ Yorùbá ní àgbáríjọ ayé ni pé kí wọ́n ṣe sùúrù kán sì fi àdúrà fi tì wá lẹ́yìn ká fi hàn ọ̀gbẹ́ni Sunday lọ́wọ́ kó fi kóònù wàhálà ìjọba Benin nítorí pé ṣẹ́mà nígbà tí wọ́n gbìyànjú láti jùbọn sí ilé ẹ̀ láti ṣe wàhálà fún nílé ẹ̀ tí ó fi sá tó fi fò láti òkè tí ó fi fò sílẹ̀ tó fi sá kò ní Nàìjíríà kódà ó ní blessure báwo náà ń pè blessure ó ní egbò ó farapa tó ń pé kò easy fún láti dúró lánàá gara kò lè dúró níwájú jọ́ọ̀jì agbéjan fún ló fi jókòó donc ó nídìí pé ká fún ní òmìnira kó lọ Germany tó fẹ́ lọ kó lọ ṣe báwo náà ń pè kó lọ gbà tọ́jú ara ẹ̀ kí kó fi san fún nítorí ẹ̀ ni pé àwa ta jẹ́ lọ́ọ̀yà ẹ̀ á gbìyànjú pé kó fi jẹ́ ṣíṣe ohun tí mo fẹ́ sọ kẹ́yìn ni pé ṣé iṣẹ́ wa kò easy pálípálí nítorí pé ń ta fi bẹ̀rẹ̀ bá ṣe bẹ̀rẹ̀ kéèsì yẹn kọ́ la parí ẹ̀ bá ṣe bẹ̀rẹ̀ ni pé à ń gbìyànjú láti bá ìjọba Nàìjíríà jagun ń pé kọ́ máa fi dá padà sí Nàìjíríà rárá àtọ̀ ó wá di nísìnyí pé Nàìjíríà ò tó sínú kéèsì yẹn mọ́ ó wá di pé kéèsì Sunday against Benin Republic èyí ẹ̀ làwà nísìn ìgbà tó jẹ́ bẹ́ẹ̀ ó jẹ́ pé a tó wá padà sí ohun tá a máa ń ṣe àwa tá jẹ́ lọ́ọ̀yà Benin ń gbé iṣẹ́ tiwa iṣẹ́ ń gbé ká máa gbìyànjú láti tìyàn lẹ́yìn pé ká fi jagun against ìjọba Benin ìgbà tó jẹ́ bẹ́ẹ̀ a ṣe kọ́lọ́run sì fún wa ṣe kí gbogbo ìjọ mùsùlùmí Yorùbá ní àgbáríjọ ayé ká ṣe sùúrù ká sì fi àdúrà fi ràn wá lọ́wọ́ ẹ ṣeun gan. À ń gbọ́ pé wọ́n ti fún ìyàwó ẹ̀ láǹfààní láti mọ́ ẹ̀rí bẹ́ẹ̀ la tún gbọ́ pé ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ò sí lọ́wọ́ ẹ̀ mọ́ a sì tún gbọ́ pé wọ́n fún náà láǹfààní wọ́n fún ìyàwó ẹ̀ láǹfààní láti máa gbé oúnjẹ fún ṣé lóòótọ́ ni. bẹ́ẹ̀ ló jẹ́ òótọ́ ni nígbà tí ó wà ní police station lánàá sóní ó ti sunrun àkọ́kọ́ ní jail yẹn mímọ̀ràn míì ni omi ni ó bẹ̀rẹ̀ fún ní jail Benin nísì àwa náà ká tó lọ rí àwa náà tá jẹ́ lọ́ọ̀yà ká tó lọ rí a gba authorization lọ́dọ̀ prosecutor
láfilé ló máa rí ìyàwó ẹ̀ yóò máa lọ gbóúnjẹ fún kò tún sí ń gbé tó bá wà ń jèlì kí báwo náà ń pè wà lọ́wọ́ ẹ̀ mà ṣẹ́gẹ́ṣẹgẹ̀ wà lọ́wọ́ ẹ̀ àbẹ́sẹ̀ gbogbo yẹn kan ò sí tó bá sì wò ní jèlì yẹn báwo náà ń pè medicine àwọn oníwòsàn ìlera àwọn oníwòsàn àwọn dòtò wọ́n lè lọ wò kán ṣe ìtọ́jú fún bó ṣe jẹ́ nìyẹn. ẹ ṣe gan tó a dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run ọba gbogbo ẹ̀yin tí ẹ bá láǹfààní láti máa wo ìkànnì BBC Yorùbá ẹ jẹ́ ká máa rán yín létí pé a wà níwájú amòfin Salami tí wọ́n jẹ́ ìkan nínú àwọn amòfin mẹ́sàn-án tó ń gbẹnusọ fún olóyè Sunday Ìgbòho wọ́n fún wa ní àbájáde ìdájọ́ tí ó wáyé lánàá eléyìí tí ikọ̀ BBC Yorùbá náà wà níbẹ̀ gbogbo bó bá ṣe ń lọ a ó tún máa fi tó yín létí a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín amòfin ẹ ṣeun gan. ẹ ṣeun gan mo fẹ́ sọ kẹ́yìn ni pé ogun náà tá a jà a lè sọ pé a fèlè a sì lè sọ pé ohun tá à ń fẹ́ la rí ohun táwa ń fẹ́ ni pé kán filẹ̀ kó lọ Germany kó lọ ibi tó bá wù ká má dá dúró sí Benin ohun tá a fẹ́ pálípálí òun ni pé kán dá padà sí Nàìjíríà àárín ohun tá a fẹ́ completely a sì wá fún wa ní ohun tá a fẹ́ completely ẹ̀yin jẹ́ ń gbé a wà ní middle àyíbáwọ̀ la máa ṣe láàrin la wà ohun tí wọ́n ṣe fún tágbé sí jèlì kò dùn mọ́ wa o àmọ́ ó tún sàn ló ń gbé tágbé ránṣẹ́ sí Nàìjíríà kó wá di pé a gbọ́ pé ó wá kú àbí ó wá ṣe ohun tá a fẹ́ donc lẹ́yìn yẹn a tún máa dúpẹ́ fọlọ́run ń pé a ti dé pàtì kan èyí tó kù kọ́lọ́run kó fún wa ṣe. so a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ amòfin Salami tí wọ́n jẹ́ ìkan nínú agbẹjọ́rò mẹ́sàn-án tó gbẹnusọ fún olóyè Sunday Ìgbòho. jẹ́ gbọ́ kò ṣe gbọ́ létí lọ́yà yẹn náà sọ ń bẹ̀ pé in his entire legal life in his entire practitioning òun ò gbọ́ rí látijọ́ tán ti pè sí bá irú ò tí ì ṣẹlẹ̀ rí èmi kàn fẹ́ sọ fún wa pé gbogbo ẹ jẹ́ ká ṣe báyìí mo dẹ̀ fẹ́ fàsìkò ìwọ̀n gbogbo àwa presenters ṣé rí àwọn ọ̀rọ̀ tá a máa sọ jáde ní orí program wa ẹ jẹ́ ká máa ṣọ́ ìkan náà fans mi pè mí lẹ́ni pé ẹnìkan tí mi ní dárúkọ wọ́n ló ṣe program wọ́n ló lọ dárúkọ dọ́kúmẹ́ǹtì kan lólóyè lò dọ́kúmẹ́ǹtì jọ̀ọ́ even táwọn ẹni yóò àwọn tó ń ṣọ́ wa tó ń jẹ́ ọ̀tá ilẹ̀ Yorùbá tí wọ́n bá tiẹ̀ gbọ́ Yorùbá ẹ rántí wípé fídíò tẹ́ ń ṣe yìí ẹ̀yin nìkan kọ́ lẹ máa wò ó ẹ rántí pé fídíò tẹ́ ń ṣe yìí bí ẹni pé flyers ni and anything called flyers máa ń fly fídíò tẹ́ ń ṣe yìí ó lè fly débi tẹ́yìn ò tiẹ̀ rò tí àwọn tó dẹ̀ mọ̀ ọ̀rọ̀ gbọ́ máa gbọ́ tó máa bá yín interpret ẹ̀ kódà ó lè fly dé ọwọ́ ọ̀tá Ìgbòho fúnra rẹ̀ gan tí wọ́n tún máa fi tẹ́yìn sọ yẹn tún fi accuse ẹ̀ ló ṣe yẹ kó jẹ́ pé ìta máa sọ jáde ká máa ṣọ́ ìta máa sọ jáde ká máa ṣọ́ tí inú bá ń bí wa lórí injustice tó ń ṣẹlẹ̀ ẹ jẹ́ ká máa ṣọ́ temper wa débi pé ká má lọ sọ nǹkan tí ò yẹ ká sọ jáde lẹ́nu. then lórí ọ̀rọ̀ yẹn again mo fẹ́ fi assure wa mo fẹ́ fi bẹ gbogbo wa tí à ń bínú lọ́wọ́ mo fẹ́ fi bẹ̀ wá pé ẹ jẹ́ á ṣe sùúrù. Let us fold our arms and ká máa wo how the event will be unfolding. lẹ́nìí sìn mo gbọ́ pé our Nigeria ambassador sí Benin Republic Buratai wọ́n ló lọ bá president wọn kí dẹ̀ ló lọ ṣe kò sí nǹkan míì tó lọ ṣe ju wípé wọ́n wo bọ́rọ̀ yìí ṣe ń lọ wọn náà rò lọ́kàn ara wọn pé ó mà lè lọ possible kí Benin máa extradite olóyè Ìgbòho báwọn ṣe fẹ́ in tó ń ṣe wọ́n nìyẹn kò sí nǹkan tí Buratai fẹ́ lọ ṣe ń bẹ̀
lásìkò tọ́rọ̀ wà ní court ó lọ bá president wọn kò sí ní tó lọ bá ṣe ju wípé mò ń bọ̀ ẹ̀jẹ̀ ń kà to me kò sí nǹkan tó lè lọ bá ṣe ju wípé kí wọ́n lọ patronize president yẹn. wọ́n ní former chief of army staff Buratai meets president of Benin Republic. Nigeria ambassador of Benin Republic to Benin Republic and former chief of army staff Lieutenant General Tukur Buratai retired has met with President Patrice Talon of Benin Republic. Buratai met with Benin's president to present his letter of credence to him. Buratai met with Talon amid the arrest of self-styled Yoruba leader Sunday Adeyemo, also known as Sunday Igboho. Igboho, who was arrested in Cotonou, capital of Benin Republic, while trying to escape to Germany. He had fled the country after the Department of State Services DSS raided his residence and subsequently declared him wanted. So, kí ló lọ ṣe? Kò sí kankan tó lọ fọ́tò ẹ̀ lẹ́ ń wò yẹn. Kò sí kankan tó lè lọ ṣe ń bẹ̀ ju wípé ṣe rí Benin àti Nàìjíríà association kan wà láàrin countries méjèèjì, and the association is diplomatic association. Kí diplomatic association ìbá máa bàjẹ́ in terms of economic wise, because the best customer tí Benin ní láyé Nàìjíríà ni. Àwa là ń patronize. You see, Benin Republic is a dumping ground country. Wọn kì í produce, àwọn máa import wọlé ni. Ibẹ̀ ni gbogbo tí wọ́n ṣe nílùú káàkiri ibẹ̀ náà dump ẹ̀ sí. Tí Nàìjíríà lọ bẹ̀ lọ rà wọlé, ship máa ń bat ń bẹ̀. Tí ship bá bat, wọ́n á san owó fún Benin Republic government. Nàìjíríà foolishly enough, àwa lọ síbẹ̀ lọ import ẹ̀ wọlé láì ní kọ́bọ̀ tá fẹ́ san fún Nigerian government. Orí wa ló bá wa wá. So ibi tí business ti ń wá fún Benin jù láyé Nàìjíríà ni, of which lórí ọ̀rọ̀ Igboho wọn ò ní fẹ́ kí diplomatic relationship tó wà láàrin àwọn àti Nàìjíríà bàjẹ́. Tí wọn bá release Igboho, Nigeria government ó lè threaten wọn pé your refusal to release this man to us diplomatically a máa túká, economically a máa tilépa fún yín. Tó bá dẹ̀ ti bọ́dà totally tí wọ́n bá ọjà Benin pé kó má wọ Nàìjíríà mọ́. Benin olówó tó Nàìjíríà, Benin ò ní nǹkankan rárá, but wọ́n lófin, wọ́n dẹ̀ ní administration, wọ́n dẹ̀ lóòótọ́, of which gbogbo àwọn nǹkan ìlú lack ní Nàìjíríà tá a wà yìí, because wọ́n jẹ́ gbogbo àwọn nǹkan present Nàìjíríà ní irú Igboho ò ní jáde rárá. Injustice tó wà Nàìjíríà tí ó bá wà nílùú tiwọn ni kò ní settle. Kò sí injustice níbẹ̀, kò sí pé ọmọ ìfigbá kan bọ̀ kan nú bẹ̀, tí kì bá ṣe bẹ́ẹ̀ ni ti pẹ́ náà ti máa extradite Igboho débi. But torí wọ́n jẹ́ ìlú tó lófin tí wọ́n dẹ̀ ń tẹ̀ lófin, àwọn náà ti wá wò ó, gọ́ọ̀mẹ̀ntì wa ti wò pé bọ́rọ̀ ìṣe ń lọ yìí ó súnmọ́ kí Benin má lọ fi Igboho sílẹ̀ fún àwọn. Lẹ́tà tí wọ́n lọ submit kò sí nǹkan tó lè wà nínú lẹ́tà yẹn ju pé wọ́n kàn fẹ́ threaten, wọ́n máa threaten Benin ni. Your refusal to release this man to us, a máa ti lépa fún yín o. Benin ò dẹ̀ lówó tó Nàìjíríà. Ọdún ọrọ̀ ajé wọn ti gbèrú débi wípé one server wọn ti fẹ́ lé £1 wá bánsìn. Ó ti fẹ́ lè bá one server àgbà kan tó jẹ́ £100 10 kọ́bọ̀ ni wọ́n ṣe ní 100 server wọn tẹ́lẹ̀, tó jẹ́ bí 10 kọ́bọ̀ ni 100 server wọn tẹ́lẹ̀. Nísìn 100 server wọn sìn ó ti ń di bí 90 something naira. Kí dẹ̀ ló fà? Nàìjíríà náà ni ló gbé wọn débẹ̀. So they are looking for means láti rí pé relationship yẹn ò ní bàjẹ́. Wọ́n ti threaten wọn sìn. Bọ̀kọ́ tẹ́mi kàn mọ̀ ní wípé sẹ́ àlólódodo kò ní jì sí kòtò. Bókànràn kó lódodo jì sí kòtò, wọ́n ní ìmọ́lẹ̀ wọ́n ní mọ̀nàmọ́ná á ṣiṣẹ́ ìmọ́lẹ̀ ni. Mo sáà ń rọ ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ Yorùbá wípé ẹ má sùn, don't relent
on your effort. Gbogbo ẹ̀yin tí ẹ dẹ̀ lọ sí Benin níjẹta ẹ ṣeun mo dúpẹ́ bẹ́ẹ̀ ṣe conduct ara yín. Even gbà táwọn ọlọ́pàá dé láti wá lé wa, people still conduct themselves. No violence, nothing. Kódà àwọn tí wọ́n mú tí àwọn security wa mú àwọn tá a fi ṣọdẹ wa tí wọ́n mú inú mi dùn wọ́n ṣiṣẹ́ yẹn dáadáa. Gbogbo ẹ̀yin boys yẹn gbogbo yín ni mo kí, gbogbo ẹ̀yin tẹ́ ṣiṣẹ́ àtẹ̀yin media houses tẹ́ ṣiṣẹ́ gbogbo yín pátápátá ni mo kí pé ẹ ṣe gan-an ẹ ṣe kódà coordination yẹn ga. But Benin Republic, I know they will never do what they supposed not to do. Lọ́yà kan lórí ọ̀rọ̀ yìí, lọ́yà kan náà sọ̀rọ̀. Mo fẹ́ ká gbọ́ nǹkan tí lọ́yà yẹn náà sọ. Lọ́yà ni. Lóòótọ́ ìmúra òjò ti lọ́yà, appearance òjòbọ̀ is a versatile lawyer. Tọ́ bá sọ pé èèyàn kan versatile lawyer, ẹni tó gbónú nínú àwọn olùgbẹ́jọ́ tàbí nínú àwọn adájọ́ ò ní wọ́n pè bẹ́ẹ̀. Mò ń padà bọ̀ náà. Any Nigerian who is still hanging around waiting for 2023 to change Nigeria is a fool. Line 20 Daily Faro me up and ask them to become president of Nigeria. 20 of me, 20. Multiply their brain power by 10, factor of 10, and then force them to operate the 1999 Constitution with the governance system that is enshrined in it. We shall fail spectacularly. The problem of Nigeria can never be resolved by personnel changes. The system is designed with impunity undergirding it, and it can never deliver anything positive to the Nigerian peoples. Be those Yoruba, Hausa, Igbo, Fulani, whatever they care to be. Make an Igbo man president of Nigeria in 2023 and force him to operate the 1999 Constitution. Complete waste of time. Igbo will continue to suffer the brunt of the wickedness of the Nigerian state. Every Nigerian is rendered stateless by the 1999 Constitution. It is an iniquitous, wicked, and evil document. It has nothing good for the Nigerian people. And the longer we continue to fool ourselves believing, and let me enter one quick caveat. Our rulers are actually very intelligent when they care to be, especially when it comes to their own preservation. And I know as a fact that they're already making noises about restructuring in Abuja. The Mace Snatcher and the Lawan and that one that calls himself Baja, all of them are sat there running helter-skelter, cobbling together some lies that they intend to sell to us as constitutional, what do they call it, amendment. Let's be clear. You cannot continue to build on top of lies. You can't sustain that lie. And as long as justice is missing in a place, you continue to have strife. We need to tell ourselves the truth, and that truth is that the closest we can come to normalcy in Nigeria is to have a return to the original agreements that founded this country. Those agreements are very clear in their fundamentals. One of them, federal system. Nigeria is today not a federal system. Let's stop lying to ourselves. The word federal was brought to life by the American election. Each state has its own electoral body because it is essentially a country within a larger country. That was what our fathers agreed. Nobody agreed a situation where a clueless man will sit down inside a rock and begin to issue edicts and diktats to every other person. Nobody signed on for that in 1960. All the constitutional conferences, beginning from 1948 all the way to the 1951, all the way to 1960, each and every one of them was very clear and unambiguous. Nigeria was meant to be a federal system based on parliamentary democracy. It wasn't by accident that our fathers settled on parliamentary democracy. They wanted to make democracy as close to the people as it could be. So it simply meant that if you're a parliamentarian, you knew your people knew you. It was the aggregation of the parliamentarians that determined who became the prime minister
And they were also the ones at the regional level who determined who became the premier. So democracy was devolved. It was easier for the people to become involved. What we have today is not a democracy. What we have today is not a federation. We've just become a nation of liars who readily accept every lie that we are told. ṣẹgbọn kan tọkùnrin sọ lórí ọ̀rọ̀ Ìgbòho àti Nàìjíríà. Yes, ètò mi kàn mọ̀ ní pé sẹ́ àdúà ni ọ̀rọ̀ wa nídìí Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí. Àdúà ó ní ọ̀rọ̀ Nàìjíríà need. Ní tí mo rí nínú ọ̀rọ̀ Nàìjíríà nínú ọ̀rọ̀ wa nílẹ̀ Yorùbá ń sìn, àdúà lọ̀rọ̀ wa need. So kò sí nǹkan tí wọ́n lọ ṣe ju pé economic sanction ni wọ́n máa fún Benin Republic. Ẹ máa gbọ́ eléyìí. Strong indications emerged last night that the federal government may be exploring a plan B. Plan B wọn nìyẹn. Over the resumed trial of the Yoruba Nation agitator Sunday Adeyemo, also known as Sunday Igboho, following the unconfirmed report on whether the Benin Republic authorities may be willing to allow the activists extradited to Nigeria to face alleged criminal charges, having been declared wanted by the Department of State Services (DSS). Highly informed sources told this newspaper that since commencement of the trial, given the controversies it had generated, government on its part was already exploring other means of fighting back should Benin Republic decide to look away by not sanctioning Igboho's extradition, which may likely come in form of heavy economic sanctions to the West African nation. The charges against the nation at the Yoruba Nation activists border on arms smuggling, inciting violence, and calling for a cessation of the Yoruba from the Nigerian state. Nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan náà ni kò sí nǹkan kan tó lè fi alẹ̀ mọ́ Benin jù yẹn lọ, economic sanction. The relationship tó jọ wà láàrin wa ó ti bàjẹ́ nìyẹn o, tẹ́bà ti release Ìgbòho fún wa o, wọ́n lè ṣe jù bẹ́ẹ̀ lọ. But nǹkan tí ìgbà tí mo tún gbọ́ wípé Buratai lọ síbẹ̀ yẹn, mo ti mọ̀ pé ó sì nǹkan tán fẹ́ ṣe jù yẹn lọ. Àwọn náà ń wò pé ṣé Yorùbá ní àyà gbọ́n, Ògúngbè náà gbọ́n, àyà ń tiro, Ògúngbè ń bẹ̀rẹ̀. Àwọn náà ń wò pé ṣáwọn náà ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn legal luminaries wọn, Nàìjíríà náà ń ṣiṣẹ́ pẹ̀lú legal luminaries pé ó possible kí àwọn ará bíi kí wọ́n má fẹ́ dá wa lóhùn. Tí wọ́n bá dá wa lóhùn, ọ̀nà wo la tún lè gbégbà yẹn ni plan B wọ́n sìn, yẹn ni wọ́n fẹ́ achieve. And what has this man do? He has done nothing. He has done nothing. What has he done wrong? He has done nothing to you. Kí ló fà á? Nàìjíríà gan ló tún jẹ̀bi ẹ̀. Àwọn ni wọ́n lọ bí olè lóru, ni wọ́n lọ destroy ilé ẹ̀. Àwọn ni wọ́n lọ bí olè lóru, ni wọ́n lọ pa àwọn èèyàn nínú ilé ẹ̀ tó jẹ́ àwọn fámìlì ẹ̀ pàápàá. Àwọn ni wọ́n lọ bí olè lóru tí wọ́n tún kidnap èèyàn bíi 12 nínú ilé ẹ̀. Ta ló wá jẹ̀bi ẹnìkan? Ta ló instigate violence? Àìmọye àwọn Boko Haram, àìmọye àwọn bandits, even this so-called Miyetti Allah, many people ló ti ń pèpè kí wọ́n declare àwọn as terrorist group, and they are nothing but terrorists, pure terrorists. Kò sí nǹkan táwọn ẹni ń ṣe láyé ju pé kí wọ́n pa àwọn èèyàn, wọ́n wá mọ̀ọ́mọ̀ wọ́n fi màálù tọ̀ntà wọ́n fi bojú. Apààyàn pátápátá ni wọ́n, terrorist ni wọ́n, kò sí kankan tó fẹ́ achieve jù yẹn lọ. Wọ́n stand fún ìdùnnú ilẹ̀ Nàìjíríà, bọ́n torí pé wọ́n ń ṣe nǹkan tí ìjọba fẹ́. Kí ni ìjọba fẹ́ ni pé wọ́n fẹ́ kí wọ́n achieve Fulani nation. Kan tó fẹ́ kán bá wọn ṣe nìyẹn, kí wọ́n achieve Fulani nation. Ní agbára Ọlọ́run kò dẹ̀ ní possible. Mo tuntun sọ pé ní agbára Ọlọ́run kò ní possible. Àlémi kìíní ìtuntun sọ pé ní agbára Ọlọ́run kò ní possible. Lágbára Ọlọ́run bọ́kànràn kẹ́ ẹ̀yàmọ̀ gbàlúwa, oníkálùkù àyàmọ̀ ṣọdẹ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Nǹkan tí Ìgbòho ń sọ náà dẹ̀ nìyẹn, wípé ẹ yéé pa àwọn èèyàn wa mọ́. Is it a crime fẹ́yàn kan láti sọ bẹ́ẹ̀?
it is never a crime fẹ́yàn kan láti sọ pé ẹ stop ẹ yé pa àwọn èèyàn wa mọ́ it is never yàtọ̀ fún nǹkan tí Délé Fárótìmí tá a wò yẹn lọ́ọ̀yà yẹn yàtọ̀ fún nǹkan tó ń sọ lórí ọ̀rọ̀ àwọn tó pariwo receptioning àwọn tó pariwo kìíní yàtọ̀ fún gbogbo tó sọ yẹn àwọn kan náà tí wọ́n tún pè ní program kan ẹ jẹ́ ká gbọ́ nǹkan táwọn yẹn náà tún sọ lórí ọ̀rọ̀ láti fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn táwa ń wò yìí àwọn Miyetti Allah yìí àwọn bandits àwọn terrorists yìí they are never 90% of them are not Nigerians wọ́n ń ṣe ọmọ Nàìjíríà àtọ̀húnrìnwá ni wọ́n and the funniest part ni pé mo fẹ́ kẹ́ ẹ gbọ́ nǹkan táwọn ẹni ìfẹ́ sọ màá tún wá play video mi tó tún authenticate tí mò ń sọ yìí wípé ìṣe níjọba yìí lọ ń kó Fúlàní wọlé ìjọba yìí lọ ń kó Fúlàní wọlé èyí tí wọ́n fẹ́ ṣe ni pé wọ́n fẹ́ kó wọn papọ̀ sójú kan kí wọ́n máa terrorize Nàìjíríà man ẹni tí wọ́n pè ní another program méjèèjì ni mo fẹ́ ká wò papọ̀ màá kọ́ play video láti authenticate pàwọn ẹni yóò ṣe Nigerians àwọn tí wọ́n ní ẹ̀kántà pẹ̀lú wọn ẹlẹ́ẹ̀kejì ó ní àwọn tó jẹ́ pé èlò náà lẹ́ni tó jẹ́ pé òun náà fúnra rẹ̀ nínú àwọn tó wà ń jọba ni ó wá confam fún wa wípé ó gbọ́ lóòótọ́ o ló jẹ́ pé àwọn Fúlàní yẹn tẹ́ ìrí yẹn kódà ó sọ fún wa pé mo ń bọ̀. In Katsina State, I went to Kwatarkwashi. So along the Kwatarkwashi Kankara Funtua road, I saw Hausa youths blocking the road. And when I asked what is this, they say their people are being killed and the government is not doing anything. I noticed that a lot of the headsmen that I talked to, they don't speak English. They don't speak Hausa. Because I said, Kay Mutumina, he kept quiet. I said, may I say, why is he not talking? He kept quiet. And they say, they should stop speaking French. And they say, tout parler français. He say, oui. And he starts feeling comfortable. And as we continue to talk, I found some of these people are from Mali, some from Mauritania. Now, what we are saying is, are we having settlements built for imported populations? Because as I'm talking to you right now, there are no Nigerians from Kanu, from Sokoto, from Katsina, applying to be moved from their current homes into bushes somewhere else. It does not exist anywhere in this country. So we see a strategy to import populations from the sub-region and then use them to displace and alter demographics. This is not, that's why the government, when they say they're suspending, I don't. If you watch President Buhari's his way, he employs Takia. And I understand the Polaco very well. So, yes, he could say one thing because, as the gentleman rightly mentioned, it's the same Takia he uses, deception. He said first grazing reserve. The country said no. He came back again, he said cow colony. We said no. Because the only thing in this game is land. The child is Jos. I go to Jos, I see people displaced. Why are they not returned back to their homelands? Why is the government trying to now import people to resettle on that land? Let me ask you this very rather crucial part because of it's something that is on the minds of a lot of people because from 2009 or so, when this insurgency reared its head, ugly head, a lot of people have been asking, and the federal government had come out in the last few years to say, there are people who are sponsoring these insurgents. As a governor, have you been able to wrap your head around what exactly or who exactly are these sponsors? Why is it difficult that we are not able to know or identify those who are sponsoring these insurgents? Do we know them? Do you have an idea? As a governor, I have asked these questions several times to even the security agencies during our meetings. I asked, number one, who are these insurgents? Where do they get the AK-47? Why is it that they are invisible? That they are not being caught? So if these three questions are not answered, then you know, of course, that there are sponsors. These are brand new AK-47. How will a local man go and buy such an expensive weapon?
It is in the cassette, in video, all over the place, where somebody was confessing that these guns are provided to them and that they have been trained on them. It's the work of the security agencies to get out to the root of this. Who are the people? Where are they getting these guns? Why is it that they are not able to be caught? Why are they impossible? If they can go out of this country and capture people who are declaring for independence, then why are they not able to detect who are killing our own citizens here in the country, in the farms? Shay, there is more to it than meets the eye. Àwọn tá kọ́kọ́ tẹ́ wò nìyẹn. Ẹ̀gbọ́n nǹkan táwọn ẹni sọ láti lè authenticate pé wọ́n ń ṣe Nigerians, wọn ò gbọ́ Hausa, wọn ò gbọ́ English, àfi French, definitely láti bí Niger, nǹkan ni wọ́n ti kó wọn wá. Ẹ̀tún wá gbọ́ nǹkan tọmọkùnrin náà tún sọ láti lè fi authenticate tẹ́niyẹn náà sọ àti tèmi náà sọ wípé these so-called Fulanis, they are not Nigerians. Gọ́ọ̀mẹ̀ntì ń kó wọn wọlé ni fún pé kí wọ́n máa terrorize wa káwọn lè fi gba Nigerian country. And of course, we will try more to cultivate that culture in our people, while at the same time bringing the Fulanis in one fold and try to arrest their traditional practice of moving from one place to the other. And that is very big, an uphill task. But I think we can communicate with them more, because to them, they don't have borders from Cameroon to Nigeria. But that's the thing, Your Excellency. How do we ensure that those who will be participating in this federal government largely funded program will be Nigerians? In terms of the funding? No, in terms of the operations. Operations. You said to bring in the Fulanis together. We have Fulanis from other countries. The issue as well. of misconception, I said there is a lot of mistrust and misconception with regards to the Fulani man. The Fulani man is a global or an African person. He moves from the Gambia, from Senegal, and his nationality is just a Fulani man. And as a person, I may have my relations in the Cameroon, but they are also Fulani men. I have relations because from the maternal side, I'm a Fulani man. And that is why we want to educate people. A Fulani man sees himself as a Bayelsan, as somebody coming from the Niger Delta, because he speaks the Niger Delta language, which you and I don't. And of course, we would have to just take this as part of our own heritage, something that is African, and that we cannot just close the border and say the Fulani man is just a Nigerian or this. No. In most cases, the crises are precipitated by those outside Nigeria. When there is a reprisal, it is not the Fulani man within Nigeria that causes it. It is that culture of getting revenge, which is embedded in the tradition of the Fulani man, that attracts reprisal from all over the world. If I understand it, does that mean that those Fulani men who are maybe domiciled in other countries who move around, they can come into the country and this plan will accommodate them as well? Yes, that's what we want to do. But it has to be done through sensitization, telling them you have to buy in the project. And you use the language, the culture itself to be able to convince them, away from the mistrust where the whole system of transhumance or pastoralism is criminalized. Criminalization of pastoralism is the problem that we have with this project. And it requires people with passion who understand them and who they believe in, people like us from that part of the country, to say, yes, we have this. Because today there is no limit to the accusation that this and that has happened and it is the Fulani man who caused it. There is no tribe that is not, that you don't have this criminality in. But certainly the way and manner we do it is really exacerbating the crisis and the problems. Will there be any form of documentation of all the people that will be, yes, we are taking that? Oh yes, that is going to give Nigeria the opportunity to really have the best in terms of documentation in the demographics, because as I said, a Fulani man settles anywhere he can feed his cattle. And so if they are put in one place and they are made to understand that this is to save them and their animals, they are exposed to the vagaries of the forest and what is going on, cattle rustling, killings and what have you, and that's why it is important for them to understand that staying in one place is good. And of course, in terms of the
best practice of carrying the meat, the cows and the lorries. Let's stay with that security angle for a bit. Is there going to be, this plan going to be a fenced enclosure where anyone who comes in is secured, so there is no one that can just come in from anywhere else? No. It is going to be a colony, and a colony does not require a fence. You will understand it is not going to be a prison. You will understand the reason why people are concerned, because of all the security issues that have been happening over time. So if that's... These forests are there anyway. If you don't occupy them and create a colony out of them, they create places for the criminals. And today, that's why you have the Sambisa forest, because it is not being utilized. But Your Excellency, much as yes, I mean, they are fantastic. We have met a lot of them who are Fulanis as well. But the concern too is, why should federal government use resources for this country to accommodate Fulani men who are not Nigerians? You see, as I said, we are already accommodating them. Do you delineate and then really know who is not a Fulani man from Nigeria? They are all Nigerians, because I said their identity, their own citizenship is Nigerian, even though we have relations all over the world, all over Africa. And so, presumably they are Nigerians. I think you get me. That is the misunderstanding. They move from one place to the other, and they have relations, kith and kins in all the parts of the country, and even outside the country. So that is why our own population is fluid. You can certainly not say this is the population of Nigeria. So this issue... Yes. Moderator yẹn tún bí léèrè wípé òun ò gbọ́n tó sọ rárá, ṣé n tẹ́ ń sọ sí ni pé ẹ̀ lọ ó láwọn ó ní Nàìjíríà ó ló belongs to gbogbo, ó ní gbogbo Fúlàní ayé pátá Nigerians ni wọ́n ó ní gbogbo Fúlàní ayé pátá ó ní Nigerians ni wọ́n. So Fúlàní Niger Nàìjíríà ni, Fúlàní kódà Fúlàní tó wà káàkiri Nigerians ni wọ́n. Ó láwọn kó wọn wá lu bàbá wọn ni, jẹ́ ẹ gbọ́ báyìí. Àwọn eléyìí wà ń bẹ̀, gọ́fìmẹ̀ntì yóò wí chọ́ǹtì wọn o. Ẹni ẹlẹ́ni tí ó ṣẹ̀ tí ó rò ó lè fi sí incarceration. Ntẹ́mi kọ́ mọ̀ ni pé the whole world is watching. And olódodo tó bá jẹ́ lóòótọ́ ni Yorùbá sọ pé olódodo kan kì í kú sípò kà. Ìtóṣẹlẹ̀ yìí Ìgbòho máa yè. Ìtóṣẹlẹ̀ yìí ọmọ Adéyẹmọ máa yè ní agbára Ọlọ́run Ẹlẹ́dàá. Ẹ ṣáà jẹ́ ká fọwọ́ lẹ́rán ká máa wo tó fẹ́ pa. Ẹ jẹ́ ká fọwọ́ lẹ́rán ká wo kí ló fẹ́ ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká fọwọ́ lẹ́rán ká wo kí ni tí wọ́n fẹ́ ṣe gan tán fẹ́ achieve gan. Àníṣe ẹ̀yin tẹ́ ń ṣàdúrà ẹ má dàkẹ́ àdúrà, ìyẹn nìkan o nìkan tèmi mọ̀. Lọ́wọ́ yìí ẹnìkan ṣo tó lè bá a dá sí òun náà lọ lọ́run Ẹlẹ́dàá. Ṣùgbọ́n nǹkan kan wà tí mò ń rò lórí allegation tí Bẹ̀nẹ̀ fi kan olóyè. Mo fẹ́ rọ gbogbo wa tá à ń wò mí láti lé wípé ẹ̀yin tẹ́ fẹ́ la hypertension torí ọ̀rọ̀ yẹn ṣe sùúrù, torí mi tún fojú mi ìwò lọ́nà mi kó má lọ jẹ́ blessing in disguise. Mi ní lè sọ jù bẹ́ẹ̀ lọ lórí screen. Ó lè jọ náà tọ́lọ́run fẹ́ gbà láti yọ olóyè nínú wàhálà yìí nìyẹn. Mo wá fẹ́ bẹ̀ wá pé ká jọ ẹja ṣe báyìí. Gbogbo àwọn tá à ń la hypertension tá ẹ má jẹ́ ká ẹ ṣàṣe sùúrù. Mo dẹ̀ wọ́n wá lórí kinní kan pé ká má sọ olóyè di Ọlọ́run, ipò tá a tu Ọlọ́run sí ká má tu olóyè di bẹ́ẹ̀. Kì í ṣe Ọlọ́run wa. Ọlọ́run wa ni káwa máa bẹ̀ kó bá wa yọ ń bẹ̀, torí ẹni tá a nífẹ̀ẹ́ sí ni aṣojú wa lọ́lọ́run fi ṣe. Mo dẹ̀ máa ń sọ kinní kan pé tó bá jẹ́ lódodo lọ́lọ́run ń ràn níṣẹ́ tó ń jẹ́ yìí. Ọlọ́run ọ̀ràn ọmọ níṣẹ́ bá jíṣẹ́ ni o. Ọlọ́run máa ń ràn yàn ṣẹ́ bá dẹ̀ tún bá jẹ́ ìtàn àwọn ànábì Ọlọ́run tá a ti kà síwájú, gbogbo wọn náà máa ń ní problem, ṣùgbọ́n Ọlọ́run máa ń yọ wọ́n bẹ̀. Ọlọ́run máa ń yọ wọ́n bẹ̀. Ẹ lọ ka ìtàn Ibrahim aleyhisselam. Wọ́n dáná lẹ̀ báyìí, iná irú ẹ̀ gangan ló ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ sí gbogbo yìí. Yorùbá ní iná tí wọ́n bá dálẹ̀ fún ẹyẹ ẹgún, ọlẹ́yẹ mìíràn fi ń sun. Ọlọ́run tó bá wọn Ọlọ́run ló máa ń ṣe kó jẹ́ kó rí bẹ́ẹ̀. Wọ́n dáná lẹ̀ báyìí fún Ibrahim. Iná tó fà ìmọ̀ iye ọjọ́ dá táwọn ogun ò lè sún mọ́mọ́, tó jẹ́ pé kànnàkànnà ni wọ́n fi ta sínú iná yẹn níbi tí iná yẹn lè dé. Ó dẹ̀ lo 40 days, odindi 40 ọjọ́ ló lò nù náà yìí. Iná ò jó Ibrahim o. Ẹ lọ kànú Bíbélì, ẹ lọ kànú Quran o.
torí Quran ti wá sọ fún wa pé iná yẹn ò jó for 40 days tó lò nínú iná yẹn, iná ò jó pẹ́ báyìí, kódà chain tí wọ́n fi dè níná yẹn jó round, torí pé Ọlọ́run ló ránṣẹ́, Ọlọ́run fẹ́ lò ní, torí pé ṣé Ọlọ́run ló ń jẹ́ iṣẹ́ tó lọ nífẹ̀ẹ́ sí ló ń jẹ́. Lóòótọ́ ọ̀tá pètèpèrò pé kí wọ́n dọwọ́ ẹ̀ délẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ọba ń gbéga, Ọlọ́run ọba ń yọ́nú wàhálà. The same thing náà ló máa ṣẹlẹ̀ sọ́mọ Adéyẹmọ, ẹ ṣáà fọkàn balẹ̀. Bọ̀kẹ́yọ̀ tí wàá kú kíkú tó dé yẹn ò dáa. Àìmọye tó bá pè mí, mi lè jẹun láti jẹta, lọ jẹun ẹ, torí pé ọmọ aládìkún jẹun bí tó wà, ó ń tọ̀, ó ń yàgbẹ́, kódà káláyè wà fún ní atúnṣúmọ́yàwó ẹ̀. Ìwọ ṣe máa torí tiẹ̀ ní hypertension. Àdúà ní kẹ́ lọ máa ṣe fún, àdúà ní kẹ́ lọ máa ṣe fún, àdúà ó ní kẹ́ lọ máa ṣe fún. Tí mo fẹ́ sọ fún yín nìyẹn, ẹ lọ máa fàdúà ràn lọ́wọ́, ẹ máa bẹ Ọlọ́run fún. Kan tí mo kàn fẹ́ sọ fún wa nìyẹn pé ẹ ṣá ṣe sùúrù, ẹ máa wò, ẹ lọ máa bẹ Ọlọ́run Ẹlẹ́dàá. Ká wá sọ pé ní tó ṣẹlẹ̀ yìí o, àwa tó ṣe ìdí méjì pàtàkì tí mo rí pé wọ́n lè fi Benin lè fi ṣe ní tó ṣe rèé. Àkọ́kọ́ náà, ó lè jẹ́ president, ó lè jẹ́ pé Nàìjíríà ti halẹ̀ mọ́ wọn, tí bàbá wa gbé Ọ̀gbẹ́ni economic sanction a máa gbélé yín lórí. Ẹlẹ́ẹ̀kejì, it might be a blessing in disguise. 2 reasons tí Benin lè fi come up pẹ̀lú nǹkan torí ẹ̀ come up rèé. But reason ẹlẹ́ẹ̀kejì mi fẹ́ báyà, mo fẹ́ súnmọ́ yẹn ju tàkọ́kọ́ lọ. Mo dẹ̀ bí Ọlọ́run kọ́ ló ń jẹ́ kó jẹ́ tẹ́lẹ̀kejì yẹn, kó jẹ́ ní tí mò ń rò lọ́kàn bó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ náà ló ń ṣẹlẹ̀. Mi ò lè sọ síta torí àmọye èèyàn tó ń wò wá. Mo wá fẹ́ ká ṣe sùúrù, mo tún sọ ẹ jẹ́ ká ṣe sùúrù, ká ṣáà máa bẹ lọ́hùn ni. Instead kí wọ́n má jẹun, instead kí wọ́n la hypertension, wọ́n jọ jẹun ẹ kó máa bẹ lọ́hùn tì. Tí mo fẹ́ sọ fún wa nìyẹn o, tí mo fẹ́ sọ fún wa nìyẹn pé ká ṣe sùúrù. Iléeṣẹ́ kan bí olóyè Fẹ́mi Fálànà, ó bi wọ́n léèrè lórí ìdájọ́ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ àbí ìgbẹ́jọ́ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí ní Benin Republic. Mo sọ kínní kan fún wa lẹ́ẹ̀kan pé Benin ò ní owó tó Nàìjíríà, ṣùgbọ́n Benin ní n tó ń pè ní justice administration or administration of justice ju ti Nàìjíríà lọ. Àwọn kì í fi gbá kan bọ̀ kan nínú, bó ṣe nǹkan kó lówó tó kó wá halẹ̀, wọn ò ní gbọ́. Benin dúró nígbà tí Nàìjíríà, ká ní Nàìjíríà ni, tí benefactor wọn ń béèrè, benefactor wa tó ń béèrè pé release ọmọ Nàìjíríà ti release ẹ lọ láì ṣe investigation. Benin ní rárá, a máa investigate ẹ̀sùn tẹ́ fi kàn ọmọkùnrin ká tó release ẹ fún yín. Iléeṣẹ́ kan wọ́n wá lọ interview olóyè Fẹ́mi Fálànà. Ẹ jẹ́ ká gbọ́ interview yẹn, àwọn tó bá mi yànnàná ọ̀rọ̀ yìí dáadáa ju bẹ́ẹ̀ mi ṣe ń sọ yìí lọ. Ó ní mo fi mọ̀ sẹ́ pé àní allegation tí wọ́n fi kan Ìgbòho nísìn. Yoruba activist Sunday Igboho admitted to killing 2 people, arresting 12 others. How did he react to the news of that raid and his subsequent arrest in Benin Republic by the authorities there? Well, I was disturbed, like other Nigerians, when the news broke out that the residence of Chief Sunday Adeyemo, a.k.a. Sunday Igboho, was raided. And mark the use of the word raided by the State Security Service. I was more disturbed as a Nigerian, or as a Nigerian human rights lawyer, having consistently drawn the attention of the government and security forces to the relevant provisions of the Constitution, the African Charter on Human and People's Rights, and the Administration of Criminal Justice Act, and other laws that have provided or that have made provision, adequate provisions for the treatment of criminal suspects
and other citizens in this country, i.e., that the rights of suspects be respected because they are presumed innocent until the contrary is proved by the state. Therefore, the question of invading the homes of citizens at night, waking up everybody in the neighborhood, shooting and killing people are not acceptable under the current human rights law regime in Nigeria. Again, there are some lessons to learn from the development in Benin Republic. After the arrest of the couple, 2 days later, they appeared in court. And the court found out and came to the conclusion that the wife committed no offense and that no request has been made for the arrest of the wife by Nigeria. And so, she's been released. The court ordered her immediate release from detention. While the court heard the arguments of the prosecutor in respect of the allegations made by Nigeria, said, okay, we're going to give her a ruling on Monday. What I'm saying that we have some lessons to learn from the development in that country is that Benin Republic has said, we are going to go through the gamut of our criminal legal system. We're not going to release Igboho at the mere request of Nigeria. Like you rightly said, from what we hear, the Nigerian government has not asked for him to be No. So no, Nigerian government has asked outside the ambit of the law. Yes, but the law requires detailed. But that has not been done yet. A request has to be made. Yeah. That has not been done yet. No request has been submitted so what far. Is on ground is the fact that the Nigerian government has asked that he be held because he committed some crimes in Nigeria. Yeah. So when they go back to court on Monday, what do you think will play out? How do you see things playing out? Some submissions have been made. The court is going to rule as to whether there is sufficient material before the court to continue to hold him. Because under the ECOWAS Convention, I'm aware that a requesting state has up to 20 days to submit a request for extradition. And if that is not done, the person involved is entitled to his or her release. Let's go back to the raid on Sunday Igboho's house because there have been talks and people have different opinion as to what should have played out after then. Sunday Igboho's house was raided and he went under the radar. The DSS declared him wanted. Some people would have argued that he should have stayed back and turned himself in. From the facts and circumstances of the arrest, of the raid, he was lucky to have escaped. If 2 other people were killed, who were not accused of any offense, he might have been killed. Because he was the primary target. Having escaped in such a violent attack on his house. Yes, the State Security Service asked him to or claimed to have declared him wanted. Again, was that in accordance with the law? And the question that Nigerians are not asking is, who has the power in Nigeria to arrest criminal suspects alleged to be in possession of arms and ammunition, alleged to be involved in treasonable felony, and so on and so forth? It is the police. The State Security Service has no power under the law. Under the law. Sunday Igboho had again and again proclaimed his innocence. He said he was standing up for his people who were being attacked, raped, and sometimes killed.
Were his methods legal? Did he break any law? I am not in a position to express an opinion on the charges against him. It will not be fair, to be prejudicial, really, to his right to fair hearing. Right? I personally had cause to express disagreement with his method openly. I disagree with him when he gave a quick notice to the Fulani people to leave the Southwest. I disagreed with him through your medium. So that was the basis of my disagreement. But notwithstanding my reservations with respect to his method, right, I have a duty to ensure that the government, which owes a greater responsibility to the people, does not engage in the violations of his fundamental rights to liberty, to fair hearing, and so on and so forth. So let's move on to another story that was a big story, still a big story in Nigeria, the arrest of the leader of IPOB, Nnamdi Kanu. The federal government called it a joint effort. The arrest was made possible as a result of joint effort with security operatives, but his lawyer called it an extraordinary rendition. What do you call it? What I call it is irrelevant. What is relevant here is that once a criminal suspect jumps bail and the court and the trial court has issued a bench warrant for his arrest, is liable to be arrested. But it has to be done under the law. In this case, it has been established that Nnamdi Kanu had left the United Kingdom, where he was staying, and that he was abducted in Kenya and brought to Nigeria against his wish. That is not longer acceptable under international law. That is gangsterism. International law has gone beyond where the government of Nigeria, is operating. And that is why we appeal to the government not to continue to embarrass the country. Up to now, the government of Kenya cannot, up to now, admit that Nnamdi Kanu was abducted in that country, because there will be a problem. ṣẹgbọn nǹkan tó lóye Falana sọ yes bí béèrè tí Nàìjíríà ti ẹ̀ béèrè pápá pé kan extradite àṣẹ it is outside the ambit of law ẹ̀yin náà gbọ́ nǹkan sọ ń sìn èmi kàn fẹ́ rọ̀ wá níṣẹ́ dúndùn lọ́sàn máa so nígbẹ̀yìn ẹ jẹ́ ká ṣe báyìí ẹ jọ mo tún fẹ́ bẹ̀yìn tẹ́ ẹ jẹ́ fans mi kò ní wù mí kí n gbọ́ kán pè mí pẹ̀lú omijé lójú pé ẹnìkan kú ẹnìkan nù yín mi ní wáyé tì gbogbo ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí bàbá Gbàgede mọ́ ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ wa pàápàá ọwọ́ pẹ́ tí ẹ rí wa ẹ̀ mọ́ wa lójú mo nífẹ̀ẹ́ yín ẹ̀yin tẹ́ ẹ máa ń bú mi pàápàá mo nífẹ̀ẹ́ yín ṣé bẹ́ẹ̀ ń wò lẹ ṣe ń rí mi bú tẹ́ kì í bá wò ní ẹ lè mọ tí mò ń ṣe ìfẹ́ mi náà lẹni tẹ́ ẹ fi ń wò bó tẹ̀ tí nǹkan ẹ̀ ń kílèmù pé ẹ nífẹ̀ẹ́ mi ni ẹ wá jọ mo bẹ̀ yín ẹ má torí n tó ṣẹlẹ̀ yìí lọ hypertension ẹ má torí n tó ṣẹlẹ̀ sọ pé ẹ ní jẹun ẹjọ ẹ lọ jẹun ẹ jẹun kó wọnú pàápàá mo tún sọ o ọmọ aládìkún jẹun o Ìgbòho ń jẹun dáadáa níbi tó wà ó ń jẹun ó dẹ̀ mú mi ó dẹ̀ ń sùn ẹjọ ẹ lọ sùn ẹ̀yin tẹ́ ẹ bá kí ń sùn ẹ sùn kẹ́ ẹ hánrún ẹ sá mọ̀ pé kinní kan ni gbogbo ẹjọ́ tá a bá ti fi lé Ọlọ́run lọ́wọ́ báyìí adúró tọlọ́run ò ní jogún òfo Ọlọ́run ní kẹjá nígbàgbọ́ nú ẹ̀ Ọlọ́run ní kẹjá máa bẹ̀ fún torí òun ló mọ bó ṣe débi tó dé yẹn tó bá jẹ́ lódodo lọ́lọ́run lọ́wọ́ sí tó ń ṣe yìí kò ní kú sí Ọlọ́run tiẹ̀ tún máa fi promote ẹ̀ sí ni bó ṣe ṣẹlẹ̀ sí àwọn tọ́lọ́run ti ránṣẹ́ bẹ́ẹ̀ sẹ́yìn mo fọlọ́run bá bẹ̀ wá ẹjọ́ lẹ́ẹ̀kan sí níparí ní agbára Ọlọ́run ẹlẹ́dàá ní ìparí oṣù July yìí Gbàgede Ìmọ̀ a máa kúrò ní channel Gbàgede Ìmọ̀ a máa lọ sí Bàbá Gbàgede Live wo bí tí kọ́mẹ̀ntì wà nínú fídíò yìí wo bí tí kọ́mẹ̀ntì wà wàá rí
líǹkì wa tá a send síbẹ̀ líǹkì tá a post síbẹ̀ jọ mo bẹ̀ ẹ́ kílíkì lórí líǹkì yẹn ìbáàdẹ̀ jẹ́ pé inú táìtù ló ti rí ibi tí wọ́n bá sá ti rí líǹkì yẹn kílíkì lórí ẹ̀ á gbé ẹ lọ sínú gbàgede bàbá gbàgede live inú ẹ̀ la ṣẹ̀ṣẹ̀ fẹ́ wà báyìí láti August 1st gbogbo fídíò bàbá gbàgede tó bá dẹ̀ máa wò inú ẹ̀ ló ti máa wò àfàwọn tá a ti ṣe sẹ́yìn sínú gbàgede mọ̀ tó bá fẹ́ bá wa rìn ní by August 1st tètè lọ subscribe nsìn sí bàbá gbàgede live fídíò ìwárí wò ń bẹ̀ and post ẹ̀ síbẹ̀ subscribe sí kó o dẹ̀ tẹ bell kíní aago yẹn tẹ̀ òun ló máa fi rí notification pé a tún ti send fídíò mi ló fi máa rí wa wo by August 1st ẹ̀ ní rí wa wò mọ́ lórí channel gbàgede mọ́ o ti kú kọ́tàrùn kọ́ o ojú tẹ fi wò mí ò ní fọ́ etí tẹ sì fi gbọ́ mi ò ní di títí tí màá tún fi mú update mi wá ìdí rèé o tí mo fi wò pé ìdí méjì pàtàkì ni tí mo fi wò pé Benin Republic lè fi gbé òfin míì tó fi lè gbé ẹ̀sùn míì lé orí olóyè Ìgbòho ṣùgbọ́n with time I will be proven either wrong or right ṣùgbọ́n mo mọ̀ pé ìkan nínú ìdí méjèèjì ní Benin fi gbé òfin tuntun jáde náà tó fi gbé ẹ̀sùn tuntun jáde ìdà kò jẹ́ blessing in disguise tí mi lè sọ lórí bí ìdà kò jẹ́ fún ìdùnnú tiwa tí mi lè sọ ń bí tàbí kó jẹ́ pé nítorí pé Nàìjíríà wọ́n halẹ̀ mọ́ wọn economically níbẹ̀ náà fi wò pé gbogbo ẹ̀sùn tẹ́ fi mú ọmọkùnrin tẹ́lẹ̀ ò ṣiṣẹ́ ẹ jẹ́ káwa bá yín kúkú ẹ̀sùn míì ṣùgbọ́n ẹ̀sùn táwọn náà kúkú yẹn ò ṣiṣẹ́ nítorí pé mo tuntun sọ pé international passport wa tẹ́lẹ̀ bá lọ́wọ́ ọmọ tẹ́ bá lọ́wọ́ Sunday Igboho West African country ló ní that is international passport láì gba visa gbogbo West African countries pátá ni mo lè fi rìn lọ láì gba visa wọn tí n bá ṣàtì ní lọ́wọ́ yellow card vaccination ni mo dẹ̀ tún need tó máa fi hàn wọ́n pé mi ò ní COVID-19 ó tọ́ kí n máa wọ̀lú wọn nìṣó ni láì gba visa mo lè lọ Togo mo lè lọ Ghana mo lè lọ ẹ̀yìn kí lórúkọ ẹ̀ mo lè lọ sí Benin Republic tí ó sẹ́ni tó máa mú mi pẹ̀lú pásítọ̀tì bẹ́ẹ̀ ṣe máa sọ pé illegal immigrant ó ní Ìgbòho jẹ́ yẹn kò tí ì yé mi mo fẹ́ kàn explain so Ọlọ́run á ṣe dáadáa fún wa o oníyanṣẹ́ ọlọ́kà ṣe o gbogbo ẹ̀yin tẹ́ bá mi wò ètò tèmi náà gbogbo yín ni mo kí bẹ́ẹ̀ ṣeun ẹ jẹ́ ká tún pàdé ní ìgbà míì tí bàbá gbàgede mọ̀ àbí bàbá gbàgede live tá a tún máa dé ta ojú tẹ́ fi wò mí ò ní fọ́ lẹ́ẹ̀kan sí ẹ ṣeun.